bàbá wa àgbà Olokin nínú àfa tó wúwo tọ́lọ̀ ń pè dá sọ̀rọ̀ lẹ́wà. lillahi qawmun iza allu bi manzilatin. min ba'di shu'ara onílà wa ma sharafu lil mar'i an yamdaha al mar'u nafsahu. wa ma sharafu lil mar'i an yamdahu nafsahu. an yamdaha ni ó jẹ́ báwọn. an yamdaha al mar'i nafsahu. bàbá wa àgbà Olokin almilihu la yamdahu nafsahu fi dasami. iyọ̀ kì í yin rẹ̀ lọ́bẹ̀ àfààní kálukú wá fi ainul fíìlì rẹ̀ lẹ̀ wọ́n wá kọ́kọ́ gbọ́ tiyín náà bá ti wà ní ìṣẹ̀wọ̀n kan ti sanwó wá sí fún wa akọ́kọ́ wá lọ àfèdè lọ́dọ̀ tiyín náà. wa ma sharafu lil mar'i an yamdaha nafsahu. bàbá Olokin ẹ wúwo púpọ̀ kó ṣe pé èèyàn náà ló lè pe àwọn èèyàn táwọn èèyàn fi wá ẹlòmíín máa wò pé tóun bá ti pa màálù àbọ̀wọ̀n ṣe oúnjẹ àwọn èèyàn wà á pé ebi wà lásìkò sí bó o bá ní dáadáa tó ṣe síwájú sórí àwa yìí àwa ọ̀jẹ̀ bùyànjẹ ni ò ní rí wa. wa ma sharafu lil mar'i an yamdaha nafsahu. ọpẹ́ ọ̀kan tí mò ń bá bàbá Olokin dá ni pé bàbá Olokin ẹ dákun ẹ ṣe alhamdulilayi dáadáa. alhamdulillahi. nǹkan ọ̀kan táwọn èèyàn ò rí mú lára yín ni mo fẹ́ sọ yìí. walakinna kalaka tadumu atamudagu. bàbá àgbà Olokin sẹ́mọ tí jókòó ayọ̀ yìí fi wà níwájú ta yín ẹ tètè bímọ ni máa ṣẹ́yìn fọ́bìnrin ò ní tètè jèrè ọmọ náà ni kò sábà kó bẹ́ẹ̀. walakinna kalaka bàbá àgbà Olokin aládùúgbò so nídìí kéwù ni ká mú ẹ lọ bí kọ́nfúrẹ́nsì wà tí ná kéwù tó bá rí kéwù kan so lè dúró ni. wa ma sharafu. bàbá àgbà Olokin ẹlòmíín náà olóhùn ọ̀sùn náà ni òfin fẹ́ bímọ kò fẹ́ fẹ́yàwó ó ní tètè jèrè ọmọ náà ni. Allah. ṣe bá ọmọ yín ló bímọ yìí ọmọ yín lẹ ti fojú kàn yìí ní èjì tí yín gan ẹ sì ti darúgbó. Allah. irú àwọn tẹ́mi fẹ́ jọ láti pìlẹ̀ ní 25 years old ni mo wà tí mo ti bímọ àkọ́kọ́ 25 years old. walakinna kalaka. àbá níjọ́ ọdún tí mo ń jáde thanawi ni mo bímọ àkọ́kọ́ tí mo ń jáde thanawi. Allah. mo gbé ọmọ mi dání báyìí nígbà tí n gba sàádà first born mi kò sì dín yàjò wa lọ́wọ́ ìyàwó tún ti pé méjì báyìí gbogbo nǹkan ti ń ṣe. wa ma sharafu. àbá wọ́n wá sọ pé tó bá tètè mari ò ní jẹ́yàn mọ́ láyé ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ ìrìn jẹ́yàn ọ̀tọ̀ bíbímọ ọ̀tọ̀ kò díra wọn lọ́wọ́. wa ma sharafu lil mar'i an yamdaha nafsahu. téèyàn bá fẹ́ kọ̀ ládẹ́yàn ẹni tó soríire ni ẹ má ṣe tẹ̀kílídù rẹ̀ ẹ má wo ẹni tó tètè bímọ táyé rẹ̀ rọ síké ẹni tó tètè bímọ táyé rẹ̀ tọ́bà tó gàmùzáza tí gbogbo ẹ sẹpẹ tó ń bá ń dàyà sí irú wọn ni ẹ má tẹ̀lé. walakinna kalaka tadumu atamudagu. gbogbo ẹni bá fẹ́ bímọ àlùbáríkà dákun nǹkan méjì kan bẹ tánàbí ni o máa ṣe bó bá ti ṣe ọmọ rẹ ò ní jọ nǹkan ẹlòmíì bí ọmọ tí ò dá ọwọ́ rò bóyá ogun ìdílé ni ogun ìdílé kọ́ ànábì ní pé la tujammi'ul mar'ata wa huwa fi aydihatiha ànábì ní ẹ gbọ́dọ̀ mọ bóbìnrin ní nǹkan pọ̀ nígbà tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ májò ó bọ̀ ọ́nlẹ̀ débi pé kò ní kó sáré nu ojú ẹ̀ nù. fa idha kana fi'il waladu tó bá ti lè jásí pé ó nu ojú ẹ̀ nù ni ló wá wọlé tọ̀ ó wá fi wá bímọ irú ọmọ náà ajiwafu ni ó jẹ́ àbímọ nkú sí nínú kọ́ mọ̀ wò bàdàn bí ẹ ń wọ̀yọ́ ibi ló fèsì o ẹyin ju ìyànà bí ló wò. ó ní ẹṣẹ kí ló wà ní kéèyàn bóbìnrin sùn nígbà tí ń ṣe àìdọ̀ lọ́wọ́ nínú tó wà àgbákò àkọ́kọ́ nù àgbákò ẹlẹ́ẹ̀kejì ni pé n tí mo ń fa nù ìwọ ti jábọ́ lẹ́nu lọ. jẹ́mú kan sí ẹlẹ́ẹ̀kejì àwọn àsìkò ẹlẹ́ẹ̀kejì kan bẹ téèyàn gbọ́dọ̀ bóbìnrin ní nǹkan pọ̀ àsìkò ìgbà tóbìnrin ò bá fẹ́ èèyàn máa kọ́kọ́ ṣe alimula abatu kọ́bílà jìmá. Allah. alimula abatu kọ́bílà jìmá. alimula abatu kọ́bílà jìmá. ọwọ́ àfẹnukú mùlá abá mùlá abá. kò ní ní márífà mọ́ bá. ó fẹ́ràn rẹ̀ nù. alimula abatu
ẹlòmíì ní síkìrì kò máa lò ní ọkọ̀ọ̀kọ̀ ṣe mùlá àbá mi ń tẹ́rì bí yàtọ̀ jìmá ìyá òun ni pé àlùmùlá àbátú kọ́bìlà jìmá gbogbo ẹ gbọ́dọ̀ ti kọ́kọ́ wà rọ́ tíbà kó tó di kó dàkálà bó lọ wí. wọ́n ní ká fún ọmọ lọ́yàn fọ́dún méjì ẹlòmíì wá wò pé kí tọ̀ àlìfùlání o. àfa tí o àbá àlìfùlání ògo àlìmùlá àbátú ìyá yẹ gbọ́dọ̀ tó mọ́ tá gbé mùlá àbá ni kéèyàn gbé nǹkan sí nǹkan ni. alukurani ní ká fún ọmọ lọ́yàn fún ọdún méjì. A'udhu billahi minash shaitanir rajim. má lọ bẹ̀ yẹn mọ́. alukurani ní ẹ fún ọmọ lọ́yàn fún ọdún méjì. fún ìdátù rọ̀dọ̀. àǹfààní tí ń bẹ́ mi kí ẹ fún ọmọ lọ́yàn lọ́dún méjì ni pé oṣù mẹ́fà àkọ́kọ́ tọ́mọ bá fi mu yàn ibẹ̀ ni ó ti mú kí ni. Àlàáfíàtù. wọ́n tọ̀ wọ́n jiná ọ̀ jábọ̀lẹ̀ lẹ́nu ọkọ̀ mùláàbà ló bá wọ̀. Àlàáfíàtù. sẹ́mi pẹ́lẹ́ ti níyàwó tiẹ̀ òun dúró òun máa dùn mùláàbà eléyìí ò tí mọ eléyìí oyin jí fàálà ni. wọ́n ní ká tó ti dé ni wọ́n ní ká fún ọjọ́ ìsọ̀kalẹ̀ wọ́n ní ká fún ọmọ lọ́yàn fún ọdún méjì oríire tí wọ́n ń bẹ́ẹ̀ ni pé oṣù mẹ́fà àkọ́kọ́ tọ́mọ bá fi lè mú pé ọmọ yẹn yóò ní àlàáfíà tí àrùn bá ń tètè ṣèyàn láyé àrùn ní tètè máa sọ ọmọ náà àǹfààní tí ń bẹ mi àkọ́kọ́ nù. ó ti dé ẹlẹ́ẹ̀kejì ni pé bó bá tún wọ́n mu yàn oṣù mẹ́fà ẹlẹ́ẹ̀kejì tí wọ́n bá ń sọ pé ọmọ brilliant láyé ọyàn ìyá ni ó ti mú. oṣù mẹ́fà ẹlẹ́ẹ̀kẹta tí mo ń àǹfààní tí ń bẹ ni pé ibẹ̀ lọ́mọ ti mú tìjú ẹyin pọ́nmọ́ mi tí òjò ní tìjú ni pé kò dúró mu oṣù mẹ́fà ẹlẹ́ẹ̀kẹta lẹ fi rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ mọ́ lẹ́mìyẹ sáyé fáfọ́ àlẹ́ máa ṣì ìta. yìí tó wá sí kẹrin bẹ́ẹ̀ bó ọmọ bá mu ọyàn fọ́dún méjì gbáko oṣù mẹ́fà ẹlẹ́ẹ̀kẹrin ibẹ̀ lọ́mọ ti mu àánú ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ kò láàánú yẹ mọ́ torí ìyá náà ò fún mu. adidi isa dali arabi aladabi mudabi asilajati bisajirati wale odo ane arijanabi adidi isa dali arabi aladabi alimudabi baba jọlọ fi bonija se mọ wale odo ane arijanabi wale fako. Bàbá wa Àgbà Asaruji.